awon ona ti suru ni ni to pin si suru ni ni o pin si ona meta alakoko nbe ohun na ni ka ma se suru lati tele awon ase olohun oba gbogbo awon ti olohun ba pa wa lati be ka se lati se suru lati se kini lati ma tele ko le rorun fun wa lati se kini lati ma se ere bi ise suru lori irun kiki irun awe ki awe gbigba ni haji ni zakani gbogbo awon nkan to je awon nkan to lohun ba pa wa lati be ka se lati ni suru lori e lori titele awon nkan yen ka le se bo se je ka se alakoko lele elekeji ohun na ni ka ni suru kuo ni bi awon ese awon to lohun ba pele pele wo fun wa ka jina si bi ebo ni abese ni abi awon adadale ni ka se kini ka ni suru lati se kini lati gboju kuo nbe ka se kini ka jina si elekeji lele eleketa nu na ti suru pin si ohun na ni ka ni suru lori kadara to lohun ba ti ko fun wa gbogbo kadara to lohun ba se kini to lohun ba ko fun wa ka se kini ka ni suru lori e